pé. It's a revival we called. Bàbá dẹ̀ ń sọ ìsọjí. And when we're talking about revival, Ìsọjí ò ní protocol. the revival doesn't have any protocols. Ọ̀rọ̀ lè dé ìkórìtà kan kí orin jáde kí ọrùn bẹ̀rẹ̀ iṣẹ́ The rẹ̀. word of God can get to a stage and we move into songs. Torí náà, Because of this, mọ ohun tó ń ṣe. know what you're doing. Apọ́sítélì Paul ó ní gẹ́gẹ́ bí mo ti pinnu rẹ̀ pé èmi kì yóò mọ ohunkóhun láàrin yín bí kò ṣe Jésù. As Apostle said, I will not know anything among you other than Jesus Christ. Sọ fún ẹni tó wà ní ẹgbẹ́ Tell rẹ̀. your neighbor, Sọ pé lónìí say yìí today, màá rí àánú gbà. I receive mercy. Amen. Amen. Ṣáájú a dúpẹ́ lọ́wọ́ ìjọba yìí First and foremost, we thank for the church, fún oore ọ̀fẹ́ tí wọ́n fún wa láti wá. for the grace they gave us to come. Mo dẹ̀ júbà gbogbo àwọn ẹ̀mí tí ó wà nínú ilé yìí. And I greet every spirit that is in this house. Pàápàá àwọn wòlíì tó ti ṣiṣẹ́ ṣáájú láàrin ọjọ́ mẹ́ta yìí. All, especially the prophets that have walked ahead of me for these past 3 days. Gbogbo àlùfáà Ọlọ́run tí Ọlọ́run lò bí ọkọ àti àdá nínú ìsọjí náà. All the priests that God has used as instrument of vessel to honor in this Bí bá revival. ń wo flyer máa rí àlùfáà Akíntọ́lá, Bẹ́ẹ̀ni, àlùfáà Omilabú I saw all the priests. àti àlùfáà Baptist I'm John Baptist. àti alàgbà tí wọ́n wà ní agbọ́jésù yìí. And this Agbojesu elder. Oyèlẹ́yẹ. Yes. Gbogbo wọn ti ṣe iṣẹ́ ìránṣẹ́. All of them have done the work of ministration. Kì í ṣe pé a pọ̀ jù wọ́n lọ. It's not that we are bigger than them. Ọlọ́run kàn ṣe bó ṣe fẹ́ ṣe. God just made it the way He designed Torí it. náà mo dá ìpè mi pọ̀ mọ́ gbogbo àwọn tó ti Therefore, ṣiṣẹ́. I join my calling with those who have worked. Torí inú ìlà iṣẹ́ kan náà. Because in the same work, Gbogbo àdúrà tí wọ́n ti ń gbà bọ̀ láti ọjọ́ kìíní all the prayer that they've been offering from day títí one di tòní. up till today, Ìpè náà jẹ́ ọ̀kan ṣoṣo nínú Kristi. let it be one under. Tó bá rí bẹ́ẹ̀, àdúrà wọn ò ní lọ lófo nínú orí rẹ̀. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àjọ yìí, ọjọ́ tó wá bọ́ sí ó tó wá jẹ́ ọjọ́ àwọn ìyá wa. This gathering, it happened to be on a Mother's Day. Wọ́n fi tó mi létí pé ọ̀pọ̀lọpọ̀ ni àwọn èèyàn tí ó yẹ kán wà níbí ṣùgbọ́n kálukú láti ṣe Mother's Day ní ìjọ ẹ̀. I was told that many were supposed to be here the same way they feel the church Friday, but they had to do Mother's Day in their church. Ó jẹ́ ohun tí kò tilẹ̀ rọrùn fún mi láti wá. Even let me tell you, it's not something that is easy for me to be here. Ṣùgbọ́n mo ro ìfẹ́ tí ìjọ yìí ní sí mi àti bàbá yìí. I look at the love of God for this church and the love that I have for Him. Orin ìlàjà kan ní asọmọjàrá lọ asọmọjàrá lọ ìyẹn ni pé a ṣe ọmọ ju ara wa lọ. Elijah son say we love each other more than some other people. Bí lágbájá ìṣe jẹ́ sí mi kọ́ ni tàmẹ̀dó jẹ́ sí mi. The way Ó ṣeéṣe kí o ní ọ̀rẹ́ mẹ́ta kíkan béèrè $50 lọ́wọ́ ẹ̀ kó o lónìí. you can have 3 friends and somebody will ask you $50, you say I don't have. Ọ̀rẹ́ kejì á dẹ̀ sọ pé òun dẹ̀ ní ìṣòro $100 ó dẹ̀ ní ju 50 wá fún 50 yẹn wàá tún lọ bá wá 50 yá. And another person will tell you I only Torí pé aṣọmọ ju ara lọ. because we love each other more than each other. Aṣọmọjàrá lọ. Yes, okay. Aṣọmọjàrá lọ. Bàbá dọ̀dọ̀ Jésù. Aṣọmọjàrá lọ. Bàbá dọ̀dọ̀ Jésù. Aṣọmọjàrá lọ. Ìfẹ́ yẹn ló mú wa wá lónìí. Ọlọ́run tó dẹ̀ jẹ́ ká débí láyọ̀ àti àlàáfíà. It is that love that brought us here today, and God brought us in peace and in harmony. Tó dẹ̀ jẹ́ kí a tún bá ìjọ Ọlọ́run ní ayọ̀ àti And He make àlàáfíà. us to meet the church of God in peace Mo and gbàdúrà I pray àjọṣe wa kò ní dí ìbàjẹ́. our union will never be smitten in Jesus' name. Mo sáré wọnú ọ̀rọ̀. I go quickly into the word. Àkórí ọ̀rọ̀ náà sọ pé The title of the word says, power of two. Agbára méjì. Power of two. Agbára méjì. Èmi pè ní agbára àsopọ̀. I call it the power of divine connection today. Togetherness. Togetherness. Torí èèyàn méjì nìkan kọ́. It's just not just two. Ọlọ́run lè so ẹ́ pọ̀ mọ́ odidi ènìyàn méjìlá. God can join you together with 12 people at a time. Orísun méjìlá yìí á sì máa sun ọ̀tọ̀ọ̀tọ̀.
And these 12 sources of water will bring the same source. Gbogbo méjìlá yìí á dẹ̀ sì máa já sí ìbùkún. And all the 12 sources will become a Mo blessing. gbàdúrà láti òní yìí lọ. I pray from today. Orísun tó ń sun kíkorò nínú ayé The rẹ. source that bring forth bitterness Ọ̀run in your yí life. padà, ó fi ọ̀pọ̀ rọ́pò tó máa sun adùn ayérayé. God change it around and you bear and you fruit of Jesus. Genesis 11. Genesis chapter 11. Jẹ́ ká bẹ̀rẹ̀ láti ìpìlẹ̀. Let us start from foundation. Gbọ́ ohun tó ṣẹlẹ̀. Hear what happened. Yorùbá pa èdè kan. There is an adage in Yoruba Wọ́n language. ní àgbájọ ọwọ́. They say togetherness Òun la fi ń sọ ìyà. is what we put our hand to the chest. Àjèjì ọwọ́ kan No one single strange hand kò kí ń gbé ẹrù dé orí. can lift a load to the head. Genesis 11. Genesis chapter 11. Gbọ́ ní ìgbàanì gbogbo ẹ̀yà tó wà ní ayé wọ́n jẹ́ ìkan ṣoṣo. Everyone in the world was one language. Gbogbo èdè ayé jẹ́ èdè kan. The word of the world was in one language. àti ọ̀rọ̀ kan Ọ̀rọ̀ kan ni. ó sì ṣe Ní ìgbà yẹn kò sí atúmọ̀. That time there was no interpreter. Gbogbo ènìyàn gbọ́. Everybody understand each other. Ẹ gbọ́ Yorùbá yìí. Can you hear that? Tí n bá ti sọ̀rọ̀ báyìí, When bàbá I yà speak, gbọ́. Bàbá yà gbọ́. this father will hear. Gbogbo ènìyàn gbọ́. This father will hear. This father will hear. Torí pé èdè yéra Because we understand each other. kò dẹ̀ sí èdè àìyedè. And there was no strange Ó jẹ́ language. kí àwọn ènìyàn kó lè ṣe nǹkan pọ̀. It makes people to unite to do things together. Nínú ìjọsìn Ọlọ́run, In the service of the Lord, bí àwọn ènìyàn bá wà nínú èdè kan when people are in one speech àti nínú ìmọ̀ kan, and in one kò knowledge, sí ogun tó lè dojú gan tí ò ní ṣẹ́. there is no word that will find them that will not fail. ó sì ṣe Ó ṣe. bí wọ́n ti ń rìn láti ìlà oòrùn Ẹ. lọ tí wọ́n rí pẹ̀tẹ́lẹ̀ kan ní ilẹ̀ Sánárì Bẹ́ẹ̀ni. wọ́n sì tẹ̀dó Wọ́n síbẹ̀ tẹ̀dó sí ibẹ̀. wọ́n sì wí Wọ́n sì wí. kìíní sí ìkejì pé Ìkíní wí sí ẹ wá náà. ìkejì pé dúró ń bẹ̀. Power of two. Power of two. Ìbájẹ́ pé ẹnìyẹn ò ní ẹnì kejì ta ló máa ké sí. Had it been that person do not have the next person, who would they shout to? Power of two. Ìkíní sì ń ké sí ìkejì. Ó jẹ́ kí rántí ohun tí a sọ ní ìwé Àìsáyà ní orí kẹfà. Wípé gbogbo ayé kún fún ògo Olúwa. Àwọn òpó ilẹ̀kùn pápá mì fún orin ohun ẹni tó ń ké. Ìkíní ké sí èkejì wípé mímọ́ mímọ́ mímọ́. Holy, holy. Bí ẹnì kejì ò bá sí ta ló máa ké sí If pé there is mímọ́ mímọ́. not the next person, who are you going to shout Now out to? ìkíní ké sí èkejì One pé shout to the other kàwé one that ẹ wá náà ẹ wá ná ẹ jẹ́ kí ẹ mọ bíríkì jẹ́ ọmọ bíríkì kí ẹ sì sún wọn kí jiná a sún jiná. bíríkì ni wọ́n níwọ̀n ní òkúta Aha. ọ̀dà ilẹ̀ Aha. wọ́n ní fi ṣe ọ̀rọ̀. Bọ̀sọ̀ wọ́n sì wí pé ẹ wá náà ẹ wá ná ẹ jẹ́ kí ẹ tẹ ìlú kan dó ẹ jẹ́ kí a tẹ ìlú kan dó ẹ sì mọ ilé ìṣọ́ kan ká mọ ilé ìṣọ́ kan Aha. orí èyí tí yóò sì kan ọ̀run orí èyí tí yóò kan ọ̀run. kí ẹ sì lí orúkọ Aha. kí ẹ má bàa tú káàkiri sórí ilẹ̀ gbogbo. Ká má bàa tú káàkiri ẹ jẹ́ ká mọ ilé ìṣọ́ kan tó máa gba gbogbo wa. Olúwa sì sọ̀kalẹ̀ wá Ọlọ́run wá sọ̀kalẹ̀. wo ìlú àti ilé ìṣọ́ náà Ó wò ó. tí àwọn ọmọ ènìyàn ń kọ́. Ó wò ó pé Olúwa sì wí pé àwọn ènìyàn yìí máa ń ṣe nǹkan tí wọ́n lọ́n fẹ́ ṣe yìí. Kàwé. Kíyèsí. ọ̀kan lé àwọn ènìyàn. Ọ̀kan ní àwọn ènìyàn. Èdè kan ní gbogbo wọn ní. Èdè kan ní gbogbo wọn ní. Èyí ni wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe. Èyí ni wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe. Ǹjẹ́ nísinsìnyí. Ibi tí mo fẹ́ kẹ́ gbọ́ rèé. Ǹjẹ́ nísinsìnyí. Kò sí ohun tí ó lè gbà lọ́wọ́ Kò sí ohun tí a ó lè gbà. Kò sí ohun tí a ó lè gbà lọ́wọ́ wọn. Tí wọ́n ti rò láti ṣe. Can English kò gbọ́ that verse. And the Lord said. And this they began to do, and now nothing will be restrained from them which they have imagined to do. Why? Because they were in oneness. hold one person and offer this prayer. Hold one person. So, torí pa di ara wa mú yìí. Ó ní kò sí ohun tí a ó lè gbà lọ́wọ́ wọn tí wọ́n ti rò láti ṣe. From them that they have hoped to do. Torí pé wọ́n di ara wọn mú. Because they hold each other. Wọ́n dẹ̀ ní ìmọ̀ kan àti èdè kan. They have one mind, one knowledge. Ohun gbogbo rere tí a pinnu Every láti good ṣe. thing that we plan to do. Lórúkọ Jésù bó o ṣe ṣàmì àti ìwọ àti ẹni tó ti mú. Ohun rere tó bẹ ní ìpinnu ayé rẹ. Oyè orúkọ mọ́ sí ìmúṣẹ. Àmín, àmín lórúkọ
Jókòó ní ẹ̀kọ́ pàtẹ́wọ̀ rẹ̀ Lift fún the button Jésù. and take your seat and clap for Jesus. Verse 7. àwa náà ẹ yẹ kí a sọ̀kalẹ̀ lọ Ẹ wò. kí a dà wọ́n ní èdè níbẹ̀ Ibi tí wàhálà ti kí ṣẹlẹ̀. wọn kí ó má ṣe gbédè ara wọn mọ́. Ibi tí mo fẹ́ fàyọ́ bẹ̀ ni. That is the point I want to bring out there is this. Torí pé wọ́n ní àjọṣepọ̀, Because they have a union wọ́n sì ní àsùn, and they have a connection. wọ́n jọ ń kọ́ ilé. They were building together. Ohun tí wọ́n dáwọ́lé yẹn, When they laid their hands that time, ìgbà tí àwọn ọ̀run pàápàá rí, when the heavens saw it, àyà pa wọn. they were fearful. Ọ̀rọ̀ mi ò yé yín sà. Aren't you understanding what I'm saying? Torí wọ́n ní àsopọ̀. Because they have a connection. Ohun tí wọ́n dáwọ́lé tí wọ́n ṣe yẹn, What they join together to do, Ọlọ́run gan mọ̀ pé wọ́n á sì wá kọ́lé yẹn dé ọ̀run. God knows they will build Ìní pé that house. bí àsopọ̀ bá wà, But that means where there's ẹ lè togetherness, kọ́ ilé kó sì kan ọ̀run. you can build together. Bí àsopọ̀ bá wà, When there is kò togetherness, sóhun tó lè dá inú ọ̀. nothing can stop Mo you. bá aláṣẹ I lónìí. decree to your life today, Àsopọ̀ tó o máa ní, a union that you will tí have, ìbẹ̀rẹ̀ yóò fi la that àgbáyé your jẹ́, calling will be to tí ògo rẹ̀ the yóò fi búyọ. and your glory will be Ẹnì manifest. kejì náà Ọlọ́run kó rọ sí ọlọ́run. Second person God sent into your life today. lórúkọ Jésù. Amos 3:3 sọ̀rọ̀ kan. Amos 3:3 spoke a word. Wọ́n ní ènìyàn méjì yóò há lè rìn He pọ̀ said, can two work together láì jẹ́ pé wọ́n rẹ̀. except they agree? Ènìyàn méjì ò rí bíbélì ẹ̀ o. You can't find your Bible, Amos 3:3. Amos 3:3 ló sọ̀rọ̀. ẹni méjì á lè rìn pọ̀ Ẹni méjì há lè rìn bí kò pọ̀ ṣe pé wọ́n rẹ̀. bí kò ṣe kí wọ́n rẹ̀. Kò possible. Can two work together except they agree? They have to agree. Wọ́n gbọ́dọ̀ ẹ̀. They have to agree. Wọ́n For gbọ́dọ̀ the ẹ̀. Holy Spirit to be manifested in the church, Fún ẹ̀mí mímọ́ láti fìdí múlẹ̀ nínú ìjọ yìí, there have to be spiritual agreements. ìsopọ̀ nínú ẹ̀mí gbọ́dọ̀ wà. Bí èmi ni Paul máa ń ṣe tiẹ̀ báyìí. If I of Paul is doing his own, Tí Apollo rìn and I báyìí. of Apollo is doing his own, Ẹ̀ẹ́dẹ́rẹ́ tí ìbísí. and you are expecting Kò multiplication, possible. it's impossible. Àwọn kan lé mi ti pọ̀lù. Aláìronú ni wọ́n. Àwọn kan lé mi ta polo. Àánú wọn ló ṣe mí. Ṣé Pọ́lù la kọ́ mọ́gì? Tàbí Apollo la kọ́ mọ́gì? Ṣé Pọ́lù la kọ́ mọ́gì? Tàbí Apollo la kọ́ mọ́gì? Àti Pọ́lù àti Apollo òjíṣẹ́ ni wọ́n jẹ́. Bí Pọ́lù bá ń gbìn, If Paul so bí Apollo ń pọnmi, and Apollo water láìsí ìbísí láti òkè. without the inspiration of heaven Asọ́mọ̀nì. is vanity. Ènìyàn méjì á lè rìn Can two work together láì jẹ́ pé wọ́n rẹ̀. except they agree? Kí ló ń tó fà á What causes it tí ọ̀run òfin rìn nínú ìjọ bó ṣe kó rìn? that heaven is not working in the midst of a church in way Nígbà tí ọ̀tẹ̀ gbé aga tó jókòó sí inú pẹpẹ. when plotting exalted himself on the altar? Amẹ̀bọ ó dẹ̀ gbéra ó jókòó sí àga ìyá ní Ísírẹ́lì. Tel-Bear sat on the seat of mother in Israel. Àgbèrè gbé tí a tiẹ̀ ó jókòó sí àárín akọrin. Fornication took a seat in the choir. Gbẹ́kẹ̀yìndé ìyẹn jókòó sí àárín àwọn youth. CNN sit in the midst of the youth. Eléyìí wá ń gbọ́ yìí sọ yìí. Everybody started carry rumor. Transfer. Communication transfer. Báwo ni ìbísí ṣe fẹ́ wà? How can there be multiplication in such church? Àwọn wọ̀nyí kóra jọ wọ́n sì kọ́ ilé ẹ̀rù kan ba àwọn ọ̀run. These people gathered together to build the house and the heaven were filled. Ọgbọ́n tí Matthew sọ ni. You didn't hear what Matthew said? 18:19. 18:19. Matthew 18:19. Matthew Ó ní bí 18. ẹni méjì If the two or bá three, fi ohùn ṣọ̀kan. Matthew 18:19. mo wí fún yín. Mo wí fún yín. Yes. bí ẹni méjì nínú yín bá fi ohùn ṣọ̀kan ní ayé yìí. Bí ẹni méjì nínú yín bá fohùn ṣọ̀kan ní ayé yìí. ní ti ohunkóhun tí ẹ̀yin yóò béèrè. Ní ohunkóhun tí wọ́n bá béèrè. a ó ṣe fún yín láti ọ̀dọ̀ bàbá mi. Somebody shout a big hallelujah. Bẹ́ẹ̀ni méjì kẹta. Again I say unto you, that if two of you shall agree on earth as touching anything that they shall ask, it shall be done for them of my Father which is in heaven. nítorí níbi tí ẹni méjì tàbí mẹ́ta bá kó ara wọn jọ Níbi tí lórúkọ ẹni mi. méjì tàbí mẹ́ta bá kóra jọ lórúkọ mi. níbẹ̀ ni èmi ò wà ní àárín wọn. Amen.
méjì lọ́mí báyìí. We are more than 2 now, right? Ajú mẹ́ta lọ. And we are more than 3. Sọ fún ẹnìkan pé Ọlọ́run ń bẹ Tell láàrin wa. somebody God is in our midst. Kí èsì ara o. Be careful. O sọ̀rọ̀. Sọ Ọlọ́run ń bẹ láàrin Tell wa. that person God is in our midst. Ọlọ́run ohunkóhun tá a bá pòǹpọ̀ lónìí ó máa di òkú. Everything we join voice to say today will be one. Oníwàásù sọ̀rọ̀ kan ní chapter 4. Ecclesiastes spoke a word in chapter 4. Bó bá lọ wo ní verse 7. If you look at Ecclesiastes 4:7, Mo fẹ́ gbìyànjú láti kó ọ̀rọ̀ yìí jọ. I want to put this word together quickly. 4:7. Yes. Ecclesiastes nígbà náà ni 4:7. mo padà Mo padà. mo sì rí asán lábẹ́ òrùn Mo rí asán lábẹ́ ọ̀run àti lábẹ́ ọ̀run kan náà ni. Yes. ẹnìkan ṣoṣo wà Ẹ gbọ́ o, Amẹ́ríkà lọ̀rọ̀ ẹ ti ń ṣẹlẹ̀ jù. This happened in America a lot. Ẹnìkan ṣoṣo wà. One person that was kò sì sí ẹnìkejì Kò ní he has no other fellow. nítòótọ́ kò lé ọmọ kò ní ọmọ. bẹ́ẹ̀ ni kò lé arákùnrin Kò ní ìyàwó mọ́bọ̀. Èyí obìnrin kò ní ọkọ. The woman has no husband, Kò ní ọmọ. has no child. Èyí ọkùnrin The man kò ní ìyàwó. has no wife, Kò ní ọmọ. has no Aha. child. síbẹ̀ kò sí òpin nínú làárà rẹ̀ gbogbo Síbẹ̀ kẹ̀rẹ́ ara ẹni ẹ̀ 24/7 ló ṣàṣìṣe. She works 24/7 around the clock. Kò dẹ́ bó over time bá yọ When there's àṣẹ. a time, he will do it. A tún bẹ̀ wọ́n pé ẹ̀sà ṣé kò sí over time. Kò dẹ̀ lọ́kọ, kò dẹ̀ ní ọmọ. Has no child. Ká Bíbélì. bẹ́ẹ̀ ni ọrọ̀ kò tẹ ojú rẹ̀ lọ́rùn Gbogbo owó tó dẹ̀ ń gbà kò ní ìtẹ́lọ́rùn pẹ̀lú ẹ̀. bẹ́ẹ̀ ni kò sì wí pé Kò dẹ̀ rò pé nítorí ta ni èmi ṣe ń ṣe nítorí làálàá ta ni mo ṣe ń ṣe làálàá yìí. tí mo sì ń fi ire dùn ọkàn mi. Gbogbo tírípù tó yẹ kó lọ ní Orlando kó lọ 4 days kó fi jẹ̀gbádùn kò ṣe. All the trips that you have to go and enjoy vacation, he didn't do Wọ́n it. bá sọ fún pé ìsọdí wà ní church á lóun lọ bí iṣẹ́ tòun. When they say there's revival in the church, he said, I'm going to work. Kò dẹ̀ lọ́kọ o, And has no husband, kò dẹ̀ lọ́mọ. no child, Iṣẹ́ ṣáá just work. ká. èyí pẹ̀lú asán ni àti iṣẹ́ Oníwàásù sọ pé kí ló pé yìí. The book of the preacher says vanity upon vanity. Mo gbàdúrà fún ẹnikẹ́ni tó wà nírú ìkórìtà I bẹ́ẹ̀. pray for anyone in this type of position. Ádà ọkọ ló ń jẹ ọ́ ní ìyà ni. Be it you like a husband, Àbí aya ló ń or jẹ ọ́ ní you ìyà. like a wife, Àbí ọmọ ló ń jẹ or ọ́ you ní ìyà. like a child. Mo pa á láṣẹ nípa I agbára decree in the Ọlọ́run. name, in the power of the Láti Lord. òní lọ ọ̀run kó yí ìdè kó ayé rẹ̀ padà. Change your situation around. ní lórúkọ Jésù. Ẹ wo tí Basẹ́ẹ̀tì kà ní òwe. Hear what verse 8 says. Kàwé. Yes. ẹni méjì sàn ju ẹnìkan. Bíbélì wá parí ẹ̀ power of Two. Power of two. tọ́pìkì yẹn ibi tó sọrí sí kan. That is where that Ó ní topic landed. ẹni méjì sọ̀jú. Two is better than one. nítorí wọ́n ní èrè rere fún làálàá Nítorí wọ́n ní èrè rere Because they fún. have a good reward for their labor. Ibi tí Amẹ́ríkà ti rí ohun tó ń fi ṣe ìṣẹ̀dálú rẹ̀. That is how America lay a foundation for this Ṣùgbọ́n country. àwọn kan bàjà pẹ̀lú ogun divorce. But some people fight it with divorce law. Nígbà tí mortgage ilé jẹ́ 2,000 lóṣù, When the mortgage of your house is 2,000 per month, ìyàwó ń pa 2,500 every 2 weeks. the wife makes 2,500 every 2 weeks. Ọkọ ń pa 2,500. Husband makes 2,500 every 2 weeks. Ó dè ló. 5,000 The every 5,000. 2 weeks. So 5,000 2 weeks, another 5,000. 2 Ó weeks. dè ló. 10,000 a month. Mortgage dẹ̀ jẹ́ 2,000. sọ́kàn wọn ò ní balẹ̀. Are they not going to be at peace? Ẹni méjì sàn ju ẹnìkan. 2 is better than 1. Ṣùgbọ́n àǹtí òun ọkọ ń bà. Auntie is Mba, Oko Mba. Gbogbo 5,000 tó pa lóṣù yìí. Every 5,000 of that month, Ilé gba 2,000. house rent took 2,000. Kano ti gbà ń bẹ̀ 400. Kano took 400. Insurance gba 150. Insurance took 150. Fóònù náà gba $50. Phone took Ẹ máa máa kà, ẹ máa máa kà. $50. O ti ń wọ ẹgbẹ́ lọ 3 plus. Credit card Macy's. Ìyẹn gba 500. Torí wọ́n mọ Macy's iná dáadáa. They know how to spend it. Torí kòkó lọ́kọ tó bá The ṣe husband. close ibi iṣẹ́ á lọ máa wà bọ́ọ̀dì ilé I'm gonna go. akọ̀kọ̀rí sí Macy's ni àti tó nídìí àti tí ò nídìí á ṣàrà á tún lọ gbogbo owó yẹn It's spent lára 5,000 at the end of the month at the end of the month. owó tí ń wọ bíìlì tí ń wọ sí 4,002 ó gbé 800 lọ́wọ́ ẹ̀ àwọn mọ̀lẹ́bí àwa pè náà. Then the family will call that person in Nigeria. àtọ́dún kẹwàá tó ti lọ. For the past 10 years,
wé ìkọ́lé wé ìralẹ̀. You didn't call it or you didn't buy wọ́n land. wá fi bùkátà kan parí Then they àyà. book a bukata lára before. 800 tó kọ́ á tún send 500 sílé. Then after 2,500 they sent home. àwọn wòlíì wọ́rọ̀ kan náà tún pè é. There's some water bad nítorí ikú òjijì tó wá a máa ra akọ pẹ́pẹ́yẹ mẹ́ta agbọ́dọ̀ sí ètùtù. Because of the death, a sudden tún death, mú 200 they will nínú take ẹ̀. 200 a tún fún wòlíì wọ́rọ̀. to Woli kò dẹ̀ sọ̀dá mẹ́wàá. and didn't pay a tenth. ẹjọ́ ìlólókù lọ́wọ́ ẹ̀. Out 0. oṣù tó ń bọ̀ àtúndé. The next month will come. bùkátà routine mi àtúrò. Bukata routine will come again. mi ò mọ̀ I don't know bóyá ó ń ṣẹlẹ̀ sí ìwọ whether àbẹ́ni it's tó mọ̀. happening to you or somebody. bóyá You ó know. dẹ̀ lè ṣàmì mẹ́ta. Maybe you can say 3 kí amen. ogun tó dojú kọ ìṣúná owó kó sì yálulẹ̀. mo pa á láṣẹ lónìí. I pray today. gbogbo ogun tó jẹ́ kó o máa dẹ́gbé ẹrù ní ilẹ̀ yìí. Every word that makes you to be alone. lórúkọ Jésù ogun náà wọ̀ rẹ̀ lẹ́yìn. bíbélì ń sọ fún wa pé Bible is telling us that ó dára jù fún ẹni méjì. for two. yá ó ní nítorí pé bí wọ́n bá ṣubú bí ẹni méjì bá jọ wà bí ìkan bá ṣubú. èkíní yóò sì gbé ọgbà rẹ̀ èkejì dìde á gbé èkejì ẹ̀ dìde. ṣùgbọ́n ègbé ni fún ẹni tí ó ń ṣe òun nìkan nígbà tó bá ṣubú. ẹgbọ́n ìyẹn ló dùn mí kí ni bíbélì sọ. What did Bible call them? sọ fún ẹnìkan tó sọ̀rọ̀ sọ wípé yéé dárìn. Yé dárin nítorí oyè yé dárin. ìlàjẹ kọríkọ. Ìdí àti àìrìnpọ̀ ejò níjọ́ mẹ́jọ níyà o. the Ìlàjẹ song. àìrìnpọ̀ ejò níjọ́ mọ ejò níyà o. bọ́ká bá síwájú tí paramọ́lẹ̀ ń bẹ lẹ́yìn ọ̀ká. tójò là ń wọ́pọ̀ lẹ́yìn tọmọtọmọ. ọlọ́dẹ wo ló fẹ́ fèsì wọn. Kò sí. ọ̀ká ṣègbè paramọ́lẹ̀ òjò ló máa ń bọ̀. ọdẹ wo ibọ̀ wo ló fẹ́ gbé. Kò sí àṣà fúnra ẹ̀ ni. ṣùgbọ́n àìrìnpọ̀ wọn ilé asọ́lọ́ báyìí ilé àgbà báyìí ordinary person kákọ̀rí gini á dẹ̀ fi lù lórí. Ordinary person when the snake do not work together it can be killed but when they join you run. látòní lọ ò ní dárin. From today you will not walk alone anymore in Jesus name. o gbọ́ mo lóò ní dárin rẹ̀. ó ní ṣùgbọ́n ègbé ni fún ẹni tó ṣe òun nìkan nígbà tó bíbélì bá ó ní ṣubú. ègbé ni fún ẹni sọ yé dárin. Daddy, don't walk alone. Stop wọ́n it. olóòní entourage. You say you have entourage, Emmanuel. Only. èmi náà ní. I have entourage too, Emmanuel. àwa méje la wá. 7 of us came. mi ń dárìn. I don't walk alone. mẹ́ẹ̀ sọ bá nù kàrẹ̀. àwọn ọlọ́run kó síbi ìdẹ̀bẹ́ ṣe àwọn ènìyàn o mi ní sọ̀rọ̀ yẹn. Ẹ̀ṣẹ̀ wa àkàrẹ̀ wà mí. o gbọ́dọ̀ ní àwọn tó ń bá ẹ. You must have people that is your entourage. bó o tiẹ̀ jẹ́ kìkì ìjà. If not just to just box. wọ́n á pọn ẹni pín bá gbórin ìlàjẹ kan sí ẹni àgbẹ̀ ẹni àgbẹ̀ ẹni àgbẹ̀ ẹni àgbẹ̀. Then, bí n bá kàn déédéé wá dá. if I come here alone orin ìlàjẹ ń and I bì. start a song of Elijah Abẹ́òkúta àti Ìjẹ̀bú ló kún bí. and this is Ijebu church. wọ́n á bá ń gbé lọ síbi tí mi ò fẹ́. They will take it to Ijebu heritage. ṣùgbọ́n àwọn Ìjẹ̀bú tó wà ń bí àti sọwọ́ di ìlàjẹ. Bẹ́ẹ̀ ni àwa rè the Ijebu site. hallelujah kan fún ìlàjẹ. Hallelujah. hallelujah fún àwọn Ìjẹ̀bú àti ìlàjẹ. Ìjẹ̀bú tó kúrò tán. amen somebody. Amen. bó kò yẹ kó o máa dárìn. You must not walk alone. ọlọ́run kò support ẹ. God did not ó support lè it. pé o bá dárìn wọ́n á fà wọ́n ọjọ́ tó bá fi wọ̀ sí kan ẹ̀ wò ní rẹ́ni gbèjà. The day they just insult you, you not have anybody to plead for you. tẹ́rù bá wà lẹ́yìn. But when you have crowd behind you, má dẹ̀ kó èèyàn yẹ̀yẹ́ sẹ́yìn. I don't put stupid people behind you. wọ́n ní dáadáa ò lé. They said Dada cannot fight. bó o bá tọ̀ pé dáadáa ní. If you know you are Dada, dẹ́kun grab. let them be giant. Omera. àtọ́ bá ń wo woman kan wà. There was a woman. báyìí mo ń ṣe teacher ní Àkúrẹ́. He was a teacher at Acres. obìnrin ni Mrs. Uka. The person was Mrs. Kuka. Uka Igbo. Mrs. Uka. Oh, Uka. ọjọ́ kan principal na ọmọ ẹ̀ obìnrin. That one day principal beat the child. ọmọ yẹn kẹrin ó ní ọwọ́ kan báyìí ọwọ́ yẹn ń dùn ọwọ́ yẹn ò pé tán. That child has a weakly hand. ìwọ̀n bá ìka bíi mẹ́ta tó kù ẹ̀gbá wa bá a. The remaining 3 fingers then ọwọ́ yẹn wá wú. then it was swollen. Mrs. Uka wá sí school. Mrs. Uka came to school. àṣé ọmọbìnrin kan ṣoṣo ló bí nínú 13
méjìlá tó ṣáájú ọkùnrin. She has 13 children and 12 boys, and that is the only girl. I was a teacher then ní Àkúrẹ́. I was a teacher at Akure. Area Ìjọ̀ká road Around ní Àkúrẹ́. At Akure. Now ó wá load wọn sínú pickup wọ́n bá kẹ̀ sí ibì kan òun wá fẹsẹ̀ rìn wá. He load the remaining 12 boys in a pickup and pack the pickup down there to the school. Mẹ́rin nínú wọn Four of the boys. wọ́n gbé wéètì fún Ondo state They are ní Àkúrẹ́ carrying weight for stadium. Ondo State at Akure. Stadium Àkúrẹ́ ni wọ́n gbé wéètì They are fún carrying Ondo weight state. for Ondo State. Mrs. Ukawade Mrs. Uka came, principal principal. wọ́n ránṣẹ́ pè mí They called me. pé wọ́n wá Mr. Lágbájá. He said, Orúkọ máa yẹn ti fò lọ lórí mi sí. Mr. Principal, they're looking for him. Máa yẹn wá yọjú. And then he came. Ìgbà tí ọmọ kọ́kọ́ sáré wá ni pé ẹ sọ fún báyìí kó sá lọ àwọn tó bìrì yẹn kó wá. He tried just to tell that principal to run. Ìgbà tí mo rí àwọn igẹ̀. When I saw the chest of the woman children, Èmi fúnra mi domi síbi tí I myself become so fearful. wọ́n béèrè mọ́ èmi náà bí mi bí tà mọ́. They didn't ask me. Wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi. Mo ń jẹ́wọ́ pé bí èmi kọ́ mo lọ àwọn I tell you, I'm not the one who beat the kíláàsì mi kọ́ ni ọmọ yẹn wà. He was not in my class. I didn't beat him. Torí àwọn tí Mrs. Uka kó The sí. people that Mrs. Uka brought with her. Sọ fún àní oyè dárìn. Tell somebody you don't walk alone anymore. Ọjọ́ ni mo mọ̀ pé ó dá kéèyàn léèyàn. That is the day I know that it's good to have powerful people. Ìdọ̀bálẹ̀ principal dọ̀bálẹ̀. Our principal was on Ó his. ló máa tiẹ̀ school. The woman said, I will tear this Ó school. tún bí fọ́nù ó ní I have 12 boys and one girl. And Ọjọ́ mo mọ̀ pé àwọn èèyàn máa ń fọmọ fọ́nù. I know that people can boast with their children. Ìgbà tí mo rí gírí pa. When I saw the weight, Nílò he said, ọ̀gá ọ̀gá. Really, we are not the- Wọ́n gra this one was like giants. Àyà mi já. I was fearful that day. Ohun tí mò ń sọ ni pé. What I'm saying is this. Ègbé ni fún ẹnìkan. Cause be of Yóò one dára person. fún ẹni méjì. And it shall be better for two. tí kò sì ní ẹlòmíràn tí ò gbé dìde. Bí nǹkan bá ṣubú, If one ìkejì fall, àgbèrò. the other Ṣùgbọ́n bó one bá will- jẹ́ ìwọ but if nìkan, it is you alone, bó o bá ṣubú. if you fall, Obìnrin kan kú ní Maryland láìpẹ́ yìí. somebody Inú ilé ló kú died sí. at Maryland just recently. Òun in his nìkan house. ló wà nulẹ̀. He was the only one in the house. Òun nìkan. Only him. Ṣé rí ohun tó wà ní ilẹ̀ yìí? See what is in this land? Wọ́n gbé mi lọ ya ilé kan sí mímọ́ ní Pennsylvania. They took me to go and bless a house at Pennsylvania. Mo dé ilé ẹ̀rú bà mí. When I got the house, I get scared. Kó máa yalé símọ́ kó máa ti ojúlé dé ojúlé kò dẹ̀ máa mí felefele pẹ̀lú àwo tùràrí lọ́wọ́. Gbàtọ́ ya mo dúró Jésù Olúwa ya gbogbo àgbàlá ìsinmi. So ilé yẹn tó 6 bedroom ló. The house was so big and there was 6 bedrooms in it. Obìnrin kan ṣoṣo ló ń And gbé. it was only one woman living in the whole house. Àti ọmọ kan And one little boy. kí ló fi ṣe. What do you want to do with it? Mo yalé sí mímọ́ oṣù mo yá dúró Olúwa. I blessed the house when I was going. I just stood Mo in rán one ọ̀rọ̀ place. sínú I sent word into the wind. Ọ̀rọ̀ ó yá máa ṣiṣẹ́ Word náà. where you begin to go and sanctify the house yourself. Bẹ́ẹ̀ lè wá kú. I don't want to die. Hallelujah mẹ́ta sọ̀gọ́ lọ́run. Hallelujah! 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 Yeah. Depression gẹ́gẹ́ bí ìwọ ló sọ depression sí. Depression ló máa ń pa èèyàn bí ò bá lọ́kọ. Depression can kill somebody when you don't have a Bẹ́ẹ̀ sí husband. alábàárò. When there is no Mo next of fẹ́ thing. gbàdúrà. I want to pray. Gbogbo obìnrin tó ń bẹ nínú ìpàgọ́ yìí. Every woman in this Tí church wọ́n fi ọkọ nà ní pàṣọ. that they are lacking a husband. Ẹlòmíràn ní ọkọ bí aláìní. Some people have a husband as if they don't have one. Ọkọ ẹlòmíì ti di dadí. Some husband have become daddy. Mo fi ọ̀rọ̀ Ọlọ́run ṣèràpadà yín lónìí. I use the word of God to redeem you today. Lórúkọ Jésù. Lọ́kọ̀ ọ̀run yọ̀ǹda fún yín. Lórúkọ Jésù. Ẹ̀ka. Read. Ó ní Yeah. àti pẹ̀lú Eh. bí ẹni méjì bá dùbúlẹ̀ pọ̀ nígbà náà ni wọ́n ò móoru. Mi ò ní tú yẹn lénìí. I won't give you the meaning of that Ọlá àwọn today. kan ti ń rẹ̀rìn báyìí. Some people are laughing now. Bí ẹni méjì bá When you dùbúlẹ̀ sleep together, two people. nígbà náà ni wọ́n ó mú o. That is when Ó wá pregnancy will come. béèrè question kan. Then the question came, Ẹnìkan and one yóò person. ti ṣùgbọ́n ṣe. ẹnìkan yóò ṣe amóoru bí. Can any one person get pregnant? Gba tí mo dẹ̀ wá wo tó kàwé yẹn mo rí pé Solomon ló kọ́. When I look at the person who wrote that book, it was Solomon. His brother that wrote it. Ẹ dá fìbẹ̀ yẹn lẹ̀. Let's leave that area. Torí ó máa darí ọkọ̀ yẹn sí ìbò. Because he will take that boat to anywhere because
we'll be talking. New York ìdẹ́lá wà yìí. And we're in New York. Ẹnìkan ò lè mú. One person cannot be pregnant. Sọ fún ẹni tó wà, ó nílò ẹnìkejì. Tell the person you need a wife, you need a husband. Ó nílò ẹnìkejì. You need the next person. Wọ́n gbọ́ ohun tí Isaiah sọ ní 34:16. Hear what Isaiah said in 34:16. Isaiah 34:16. Isaiah 34:16. Ọlọ́run ò fẹ́ kó o dá wà. God did not want you to be alone. Ìránṣẹ́ Ọlọ́run kan, mo bá ẹ̀tí kan pàdé. I met one sister. At 44, ó kù bí 2-3 months ó pé 45. 44 plus. Àti kí ló dé tẹ̀ tí ìmárì? Why are you not Àkókò Ọlọ́run ló ń dúró de. Àkókò Ọlọ́run tó ti kọjá 13 years ago. He said, I asked the woman, why are you not married? He said, I'm waiting on God's time. God's time that has passed away about 15 years ago. 15 years ago, àkókò 15 Ọlọ́run ti years kọjá. ago, but God time was Wọ́n ní ìgbà tí àkókò Ọlọ́run la gbogbo kọjá lẹ́gbẹ̀ẹ́. when the time was Ẹ̀mọ́ tí a ti sọ, òun wá tall, dark and handsome. Àwọn ẹlòmíì ní prescription ọkọ tí wọ́n fẹ́. Some people have a prescription of husband they want. Tí o bá ti ga. If it's not tall, Dark and handsome. dark and fine. One man is too short. And that man is too He short. has pot belly. Onekun. Wọ́n ò mọ tí ó wà nínú àyànmọ́. But you don't know what is in the belly. That is in. Báwo lobìnrin ṣe sọ fọ́kùnrin pé ó ní pot belly? Ìwọ́n ta ló ní pot belly? Obìnrin. Obìnrin ló ní pot belly. Nǹkan tó ní tó tún fi ń kú èèyàn. How can a woman tell a man you have a pot belly when you get pregnant your belly is big too? Obìnrin ti já lóòdù méjì mẹ́ta sí ẹ lọ́wọ́ kun wọn. Ẹ̀dẹ̀ wá sọ pé ẹnìkan ò ní six pack. Okay, everyone that has had 2 or 3 children go and look at their belly. They use gado to suppress it. Six pack ló jẹ́ kí àkókò Ọlọ́run kọjá mélòó mi. Yẹ̀yẹ́ lọ́rọ̀ àwọn yìí jẹ́ lójú aláìmọ̀kan o, yàrá bí mi ò sọ mi. Yàrá bí mi ò sọ mi, yẹ̀yẹ́ lọ́rọ̀ àwọn yìí jẹ́ lójú aláìmọ̀kan lójú aláìmọ̀kan o, yàrá bí mi ò sọ mi. Yẹ̀yẹ́ lọ́rọ̀ àwọn yìí jẹ́ o lọ́jọ́ aláìmọ̀kan o, yàrá bí mi ò sọ mi. Yàrá bí mi ò sọ mi, yẹ̀yẹ́ lọ́rọ̀ àwọn yìí jẹ́ lọ́jọ́ aláìmọ̀kan lọ́jọ́ aláìmọ̀kan. Gbogbo wa rẹ́rìn-ín. Má rò pé yẹ̀yẹ́ ni mo ń ṣe. Don't think I'm making a joke. Kókó òkodo ọ̀rọ̀ wà nù ẹ̀. There is a truth attached to it. Àkókò Ọlọ́run ti fa tílẹ̀ 10-15 The years. time of God has left the system about 15 years Ohun tó ṣẹlẹ̀ ni past. pé criteria tó ń draw fún Ọlọ́run kọ́ lọ́lọ́run ní agenda. The criteria that she was drawing for God is not what God has for her life. Ṣe lọ́wọ́ tó wà ní profile agenda yín níwájú Ọlọ́run. Why don't you go and search the profile of your agenda before the Kó má bàa fàyà láyà, kó má bàa So you will fọkọ not marry lọ́kọ. somebody says husband or somebody says wife. Wọ́n tó bá jẹ́ nǹkan ní nǹkan lọ ragabú tó rò pé tiẹ̀. But when you stay on somebody, Olóòká ń bọ̀ wá gbòòká ń the dọ̀kan. owner of the ring is coming for the Olóòrùn ká bá dẹ̀ gbòòká kí ló And bá when they ṣẹlẹ̀. take the name, what's going to happen? Ọwọ́ àwẹ̀ àdòfò. Ọwọ́ àbúdò. Mo gbàdúrà I fún pray. prayer mi, ọwọ́ rẹ ò ní ṣòfò. Isaiah 34 ni mo dúró sí àbí. ẹ wá nínú ìwé Olúwa. Ẹ wá ẹ wá nínú ìwé Olúwa. ẹ gbọ́ gbogbo ẹ sì kà á. ẹ wá nínú ìwé Olúwa. Ẹ jẹ́ tó sùn yẹn. Ó wà nú ẹ̀mí ni o, kò She's in sùn. the spirit, she's not Bàbá sleeping. kan wà ní Zion kan There's a ní man Olúwa in lọ. Zion in our country. Bá ti bẹ̀rẹ̀ sí báyìí. When we start the service, Ó sọ he's sleeping. ẹ bá pariwo ìsọjí dọ̀la kò ní You jí. can shout and beat the drum, he won't wake up. Ṣùgbọ́n wọ́n bá yẹn sọ pé ìran láti ìsàlẹ̀, ìran wá sí òkè, bàbá dẹ̀ jáde. When they say there's a vision and he wake up and he will come home. Gbogbo ìran tó jinlẹ̀ jù ẹnu ẹ̀ ló ti máa The jáde. deepest of the deepest vision will come from him. Bọ́lá ń ṣe ń lò ó That ní is how ìlànà. God used him in his Kò life. ṣe jíì, kò sọ ìdè.
He never speak a word. ṣùgbọ́n bó bá ṣáà ti bẹ̀rẹ̀ ta la wọ̀ ní ó dẹ̀ sùn. When we start our revival, àṣé òun wọnú ẹ̀mí lọ ni. not knowing that it was in spirit. bóyá ìdílé yín ni. Maybe that is generation where she come from. Are you an Elijah person? Yes, I think she is like that. Hallelujah to the Lord. Hallelujah. Ẹ wá nínú ìwé Olúwa. ìwé Olúwa. Ẹ sì kà á. ẹ sì kà á. Yes. ọ̀kan nínú wọ̀nyí kì yóò yẹ̀. Ẹ gbọ́ ọ̀kan nínú ọ̀rọ̀ yìí kì yóò yẹ̀. kò sí ọ̀kan tí yóò fẹ́ ìkejì rẹ̀ kù. Kò sí ọ̀kan tí yóò fẹ́ ìkejì rẹ̀ kù. Èyí ni pé you have a second person that the Lord has assigned to you. Ó dẹ̀ ní wàtí lórúkọ Jésù. Ẹnìkan wà tí wọ́n ti gbé lọ́dọ̀ ayé ẹ lé lọ́wọ́. There is somebody they put the load of your life into their hand. Òun náà wà. That person is there. Ó gbé ẹrù yẹn dání. He carry the load. Ó wá ẹ káàkiri. Looking for you. Ìwọ náà dé retí ẹrù yẹn. And you are expecting it. Ìwọ náà wá káàkiri. You are looking for the person. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ní pé. So what happened is this. Ọ̀tọ̀ ní ọ̀nà tó rìn sí. He was walking a different Ọ̀tọ̀ journey. ní ọ̀nà tí And ìwọ he was rìn walking a sí. different path. Mo bá láṣẹ. I decree today. Ẹni tí wọ́n fi ẹrù ayé rẹ̀ They rán. send on your Lórúkọ road. Jésù, ọwọ́ orí bẹ́ẹ̀. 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 Bá òfin di àwọn ọ̀run. The heavens are bound. Wọn ò kì í sọ̀kalẹ̀. They don't come down. Bí ènìyàn torí ẹ̀mí ni wọ́n. Ẹ jókòó. Because they are spirit. Òfin dè wọ́n. They have their own law. Òfin dè wọ́n. They are bound by law. O ní rí áńgẹ́lì lọ́sàn-án gangan. You will not see an Brooklyn kó máa yan. angel afternoon in Brooklyn on Rockaway Street. Àbò orí sẹ́ráfù kan. Or you saw a seraph Bó ṣe ń páàkì mọ́tò as you ẹ̀. are parking your car Kó kọrí. with wing. Gbọ́n tẹ́ ó ní wọ́n ní ìyẹ́ mẹ́fà. They say they have 6 wings. Àwọn sẹ́ráfù. Seraphs. Bó bá kàlá sáyà. If you look at that side. Tí ọba kú mo rí olúwájókòó lórí ìtẹ́síjà. Sir, Tó sì gbé ara rẹ̀ ga sókè. And exalt his Ìṣẹ́ tí heaven. aṣọ rẹ̀ kú tẹ́ḿpìlì. And it's Àwọn sẹ́ráfù dúró ní òkè rẹ̀. Ìkọ̀ọ̀kan wọn ní ìyẹ́ mẹ́fà. Wọ́n fi méjì bojú. Wọ́n fi méjì bo ẹsẹ̀. Wọ́n fi méjì ń fò. O wà ní rí wọn ní gbòòrò burúkú. You will never see them on Rockaway Avenue. Kọ́kọ́ máa lọ báyìí. They will just be go like Ẹ rí this. apá mi. You see me? Ẹ rí. Kí kò rí sẹ́ráfù ìgbà tó ń describe ẹ̀ wọ́n ga jù léyìí lọ. The seraph were taller than this house. Òfin dè wọ́n wọn ò ní sọ̀kalẹ̀. The law bound them, they will not come down. Ṣùgbọ́n ẹrù ayé ẹ̀ wọ́n ti fi rán ẹnìkan. But the load of your life is been given to somebody. Ẹ̀mí ni wọ́n ti fi ẹ̀mí yẹn wọnú olóore kan pé kó lọ ṣe ẹ́ lóore. They are a spirit, that spirit is in the life Ó of ní your ẹwà benefactor. ọ̀kan nínú wọ̀nyí kì yóò yẹ ẹnìkan kì yóò fẹ́ èkejì rẹ̀ kù. Ta ló kà á? 16, 34, 16. Ẹnìkan kì yóò fẹ́ èkejì rẹ̀ kù. Mo ti kú òun bẹ́ẹ̀. Ẹnìkan kì yóò fẹ́ èkejì rẹ̀ kù. Ẹnìkan kì yóò fẹ́ èkejì rẹ̀ kù. Ẹnu Olúwa ló sọ, ẹ̀mí rẹ̀ ló sì pàṣẹ. Ẹ̀mí Ọlọ́run ló pàṣẹ. It is the spirit of Lord that decree. So ẹnìkan wà There is one person tí wọ́n ti rán níṣẹ́ that is send a message through ìgbà you tó bá rí. until you meet them. Ìyẹn là ń pè pé ènìyàn pàdé olóore. That is why you say you meet your maker. Àdúrà kan wà tí máa ń gbà fún ọ. There is a prayer I pray for you. Aláàánú kan ṣoṣo tó ju ẹgbẹgbẹ̀rún ènìyàn. Only one person that is greater than millions. Bóyá wàá ṣàmì eléyìí. Only one benefactor. Aláàánú kan tó ju ẹgbẹgbẹ̀rún ènìyàn. That is far more than Èyí tó 1,000. gbé ẹrù ayé mi lọ. Carry the load of Kí your n tó life. jáde ní ìpàgọ́ yìí. Depart from Ó yẹ millions. jẹ́ kó wá mi ní àdúrà. Gbàdọ́dọ̀. A benefactor is sent to favor me. Before I leave this church today, let them put me and give me my load, Lord. Jésù Olúwa wa. Àmín, àmín. Jókòó pé pàtó rẹ̀ fún Jésù. Sit down and clap for Jesus. Gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní Mark 5. Hear what happened in Mark 5. Mo fẹ́ sọ ìrírí kan fún ọ. I want to tell you the situation. Ó dùn mí fún àwa ọmọ Ọlọ́run. It saddens me for we children of God Pé ohun tí wọ́n ń ṣe ní ìjọba Sátánì tó ń gbè wọ́n. that what they did at the kingdom of Satan that benefits them, Ọmọ Ọlọ́run ò lè ṣe. children of God cannot do it. Ṣẹ̀rẹ̀ mi ṣù. See, it's evil spirit. Wọ́n unite bàjẹ́. They are more united than the people of God. Bí àjẹ́ bá rí àjẹ́. When a wish say another wish, Wọ́n ní àmì. they have a sign. Wọ́n dára wọn. They know each other. Báwo bá sì ráwo. And when an herbalist saw an herbalist, Àwa kìfà o. they will herbalize each other. Kí lẹ sọ yìí? Herbalize. Amen. Amen.
ẹ ti di Ṣóyínká síbí yìí torí mo rántí ìgbà tí a lọ fún lecture kan ní UI Ṣóyínká sọ ó ní ẹnìkan wá béèrè lọ́wọ́ ẹ̀ pé bó ló ti rí gbogbo intelligence wa ní don't worry if you want to study and know how to give speeches like me you will not sleep in the night you have to read all night yẹn ni báwo ni wọ́n ṣe máa sleep all night tí ò ní sùn ó ní sọ mọ nǹkan tó ń jẹ́ gòrò pé gòrò kó máa jẹ́ obì wọ́n ní you will eat goro until your teeth become gorolistic ẹnìkan wá sí dictionary ó wá béèrè pé òun ò rí gorolistic ní Ṣóyínká wá sọ ó lóun ti kọjá level dictionary mo rò pé ìbẹ̀rẹ̀ ti yá òyìnbó tí ẹ̀sọ́ ẹ̀ pàtẹ́wọ̀ rẹ̀ fún Jésù. ẹ̀mí òkùnkùn tó ń bá ríra wọn wọ́n dá ara wọn. Evil spirit, when they see each other, they recognize each other. ní Mark 5. In Mark chapter 5, wèrè kan wà ní ìlú Gádárà. there was a mad máa person fẹ̀mí at bá mi rìn Gadara. ní verse 4, 5, 6 ni wàá ti pàdé mi. wèrè yìí This mad person ó gbóná bí àpáàrà. is a Sọ bad pé person. àwọn wèrè kan wà tó lórúkọ. There are some mad people that have name. kì í ṣe àwọn tó lọ gba abẹ́rẹ́ káàkiri Not the one l'Amẹ́ríkà. that just get Àwọn injection. yóò lákùnrin. Those are not real. wèrè pọ́lísìírísì. There are different categories of madness. akọ wà. There's good, conk one. ní Àkúrẹ́ wọ́n pe àwọn kan ní òsínwó. At Akure, they call some people also. òsínwó àsínwín akọ àsínwín. Aswin. àhínwín ni làjẹ́ pé ọjọ́ wèrè kan gba ìwòsàn ní mile 12 lọ́jọ́ There kan. was a mad person that received healing at mile 12. wo wèrè ẹ̀ popular. His bí ìsàlù ẹlẹ́ta. was popular. a wà nínú hold up a lọ sí Kòsọ̀fẹ́ a fẹ́ lọ ṣe sọ́jí. We are hold up yẹn mú ìjọmọ́jùwà hold up yẹn kí ló ṣẹlẹ̀. What happened? ìgbà tá a máa débi under bridge. When we get on that bridge, wèrè yẹn ti wà ní wèrè àwọn boys tí mo mọ̀ ń gbà yẹn for over 20 ìgbà tó wà primary school wọ́n mọ wèrè yẹn tó bá lọ school. they know that mad person for over 20 something ó years. kàn déédéé dìde ní ọkọ̀ òbí kí ló wà lórí He òun just ló dẹ̀ go- bọ́sù ẹ̀ he just ló bá went bú to- sẹ́kún ara ẹ̀ dẹ̀ yá And he became- wèrè over 30 something Over 30 years. something years. àwọn tí mo mọ̀ wọ́n làwọn wà ní people that I know, they said they were táwọn primary ti mọ̀ school, ní that wèrè they know ó that person. lórúkọ He has a name. bẹ́ẹ̀ ni gbogbo ọlọ́kadà tó ń gbé And every tó bẹ̀rẹ̀ sí ń pariwo tó occasion, they started to shout. àwọn akọ wèrè nìyẹn. Those are the conk kì í ṣe madness. wèrè pẹ́pẹ́pẹ́ Not all abẹ́ni these Kings County. wèrè tó lóko. The name, the madness that has name. irú ẹ̀ ni wèrè Gádárà. That is the type of wá gathering gbọ́ madness. yes nítorí pé nígbà púpọ̀ ni a ti fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ àti ẹ̀wọ̀n vaskilẹ̀ ń kà yẹn wo ń tìrì náà. ẹni tí ó ní ibùgbé rẹ̀ nínú ẹ wo verse 2 jẹ́ kí n describe wèrè lè fún ẹ. nígbà tí ó sì ní wèrè yìí verse 2. nígbà tí ó sì ti inú ọkọ̀ jáde Ẹ o. lójú kan náà Ẹ. ọkùnrin kan tí ó lé ẹ̀mí àìmọ́ pàdé rẹ̀ wèrè ẹ̀ ó pàdé Jésù. ó ń ti bí ibojì jáde wá kò ní ilé mọ́. àwọn èèyàn ní wọn ò lè gbà as tenant ó wá lọ ń gbẹ́nu bojì ṣé mọ̀ pé wọn kì í rent bojì. This mad person does not have a house. He lives in the wilderness. ibojì. No, oh, he lives in the tomb. grave. In the tomb, in the grave. ibẹ̀ ló ń gbé In the torí graveyard, wọn yes. kì í rent ibẹ̀. Because you know how to rent ohun a tí tomb. èèyàn fi ń gbé bẹ̀ yẹn ni ẹ̀ ń bá láyà. Oh, if you can live there, you have to be confident. landlord ò ní gbó lọ́wọ́ ẹ̀. Landlord will not tó take bá the rent. dálẹ̀ ìwọ sá wábì kan. Just find a place. mo dé o ẹ̀yin èèyàn mo fẹ́ sùn kò sẹ́ńtọ́ máa bí ẹ. Just ṣùgbọ́n go to ọlọ́run dé o the sùn mọ́jú. ṣùgbọ́n bí ìránṣẹ́ yìí ṣe gbó tó ibẹ̀ ló As sùn mad lójoojúmọ́. as this person is, he slept at the ẹni graveyard. tí ó ní ibùgbé rẹ̀ nínú ibojì àwọn senior colleague ẹ̀ wọ́n á tún ọ̀gì ẹ̀. The senior colleague will go, yeah, you are. ibojì ló gbé yes kò sì sí ẹni tí ó lè dé kò sẹ́ni tó lè dé kò sí kì í ṣe ẹ̀wọ̀n kò sí ẹ̀wọ̀n tí wọ́n fi dé ó máa ń jà yes. No shame can nítorí pé bind him. nígbà púpọ̀ ni a ti fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ wọ́n àti fi ẹ̀wọ̀n dé ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tí ẹ̀wọ̀n dé. òun á sì dá ẹ̀wọ̀n náà méjì bọ́rọ̀ akọ̀yà ni á sì dá ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ wẹ́wẹ́ á dá ṣẹ́kẹ́ṣẹkẹ̀ wẹ́wẹ́. bẹ́ẹ̀ ni kò sí ẹnìkan tí ó lé agbára láti ṣe é kò sẹ́ni tó lágbára láti ṣèrọ̀ àti nígbà gbogbo ní ìgbà gbogbo. ní ọ̀sán àti ní òru ẹ o ó wà lórí òkè a tún wá lọ sórí àti òkè nínú ibojì a tún padà á sínú máa òkè kígbe Á. á sì máa fi òkúta kí àwa kó òkúta tó sharp ṣùgbọ́n nígbà tí àwa máa fi yára ẹ̀ báyìí tramendra
A máa fi yára gbogbo ara a máa ṣẹ̀jẹ̀ kò dẹ̀ ní fìlì ẹ̀. He will be bleeding and he will not feel the blood. ṣùgbọ́n nígbà tí ó rí Jésù lórí òkè. Ta ló máa wo wrestling in the 90s? Ultimate Warrior àti Ọ̀kọ́gà. May mascaras. Tó bá ṣe báyìí, báyìí ni wèrè ẹ̀ rí. That's how his madness was. Tó bá yára ẹ̀ báyìí. When he could hear himself, he ṣùgbọ́n never. nígbà tí ó rí Jésù ní òkè. Nígbà tó ní Jésù ní ó òkè. sáré wá. Ó sáré wá. ó sì forí balẹ̀. Kò sẹ́ gbogbo agbára tó le tó yọ ayé rẹ̀. Every power that is added to Torí your yóò life. tọ́ Jésù wá lónìí. Ìsàmì mẹ́ta àtẹ́rí wọn bàbá. Àmín. Bíbélì. ó sì kígbe ní òun rárá wípé. Ó kígbe pé. kí ni ṣe tèmi tirẹ̀. Kí ni ṣe tèmi tirẹ̀? Jésù. Ṣé òun ló ń sọ̀rọ̀ ṣá? ìwọ ọmọ Ọlọ́run ọ̀gá Ohun ògo. tó ń bẹ nínú ẹ̀. He is not the one talking, but what was in him that was talking. mo fi Ọlọ́run bẹ̀ ọ́. Mo fọlọ́run bẹ̀ ọ́. kí wọ́n kí má ṣe dá mi lóró. Ẹ dúró. Ṣé wèrè yẹn ló ń sọ̀rọ̀? Is that the mad person that was talking? Ẹ̀mí tó wà nínú. The spirit that is in that person, Ẹ̀mí òkùnkùn. the evil spirit, Ó mọ wòlíì Ọlọ́run. knows the good prophet of Ẹ̀mí God. òkùnkùn. Evil spirit Ó mọ ọmọ Ọlọ́run. knows the children of God. Kí ló dé tí ọmọ Ọlọ́run ò mọra wọn? Why the children of God don't know each other? Dáhùn. nítorí tí ó wí fún pé Ó wí fún pé. jáde kúrò lára ọkùnrin náà. Nígbà tí ó ní jáde. ìwọ ẹ̀mí àìmọ́. Oh, okay. Yes. ó sì bí léèrè pé. Jésù tí ó kọ́lí kó jáde. Jésù wá wò pé àwọn tó ń kọ̀ lé wẹ́rẹ́ yìí. Ó dà kó àwọn pípọ̀ ipò. Ó wá bèrè. Kí lorúkọ ẹ̀? orúkọ rẹ̀. Kí lorúkọ ẹ̀? ó sì dáhùn wípé. Ó wípé. Líjíọ́nì ni orúkọ òun. Líjíọ́nì ni orúkọ òun. nítorí tí òun pọ̀. Líjíọ́nì ni orúkọ òun. Nítorí tí àwọn pọ̀. Amen. Ó mọ̀ ká. Ẹgbẹ́ àtijọ́ wa ní Líjíọ́nì ni àwọn. Ẹ wá di Líjíọ́nì. Ní Roman army. In Romans army, When you say legion. wọ́n dábàá sọ pé Líjíọ́nì. A legion consists of about 4,500 soldiers. Wow. Hello? Kí mo pè? 4,000 up to 5,000. Hello, Google. Go and Google it. How many soldiers makes a A legion? legion. Dictionary mi àsọ fún ẹ pé 5,000. Something Àwọn like kan ní 4,000 plus. Àwọn kan ní 3,000 plus. Ibi tí mo fẹ́ kó ti kọ́gbọ́n ni pé bí ẹ̀mí òkùnkùn bá lè pé 3,000. If a evil spirit can be Nítorí 3,000 pé ó fẹ́ plus, bá yí ẹnìkan because they jẹ́. want to destroy one person's life, Ilé Janko Fubu ó yá máa bọ̀. Ìwọ máa bọ̀. Ẹja lọ. Ẹja báyé lágbájá jẹ́. Wọ́n dẹ̀ pé 3,000. 4,000. Nítorí ènìyàn kan. because of just one person. Onígbàgbọ́ mẹ́wàá ò lè jọ ṣe sọ́jí pọ̀. And 10 Christians cannot do revival together. Wọ́n á bá ara wọn They jẹ́. will fight. Líjíọ̀nì dẹ̀ parapọ̀ And legion join together láti ya ẹnìkan ṣoṣo just sanctify one person, ní wèrè. to make that person mad. Àwọn Kírísítẹ́nì àdẹ̀ ní àgbájọwọ́ kan. And Christians cannot conjure together Kala fẹ́ bá ẹ̀mí òkùnkùn jà. to say we want to fight evil Ohun spirits. tí ò jẹ́ kí ìyanu ṣẹlẹ̀ nínú ìsọjí rèé. That is why there was no miracle in revivals. Ẹni tó ń kọrin, The person singing, ó ń bá onílù yòdì. fighting with the drummer. Onílù, The drummer ó ń fọ lórí ìjọ ń ṣakọ. is making the Torí bọ̀ bá fún un lówó ìlú tó that if you wúlù. don't give me the money for Kò my sẹ́ni máa drumming, bá òun wí. nobody will check me. Àjọṣepọ̀ ẹ̀mí ò dẹ̀ dánmọ́rán láàrin There àwọn is mẹ́ta no yìí. connection with this. Olórí ìjọ, olórí onílù. The leader, the choir, and the drummer. Ìmọ̀ wọn ò kò. Their thoughts are not Ẹ̀mí one. òkùnkùn dẹ̀ wá ní And ìsọjí. Holy Spirit, evil Ò spirit. bá sọ èdè látàárọ̀ You sùlẹ̀. can speak language from here Nítorí to, tí ìmọ̀ òkùn. because there was no union of knowledge. Ẹ̀mí òkùnkùn á máa bá yín jó sórí èdè tẹ̀kọ́. The evil spirit will be dancing to your Tẹ bá drum. lẹ pa tẹ bá fáyà tẹ wọ́n máa They will pàtẹ́wọ́. be the one jumping. Ọ̀gá tún wọnú ẹ̀mí. Then you go to the spirit. Torí pé Because ìmọ̀ òkò. there was no union of Ẹ̀rọ yóò knowledge. dẹ̀ sí And kan. you are not in accord. Òun ló fà á. That is why Tí ìyanu ò ṣe é that ṣẹlẹ̀. wonders don't happen. Ṣùgbọ́n dá mi lójú pé But I am sure that gbogbo wa tá a wà ń bí. every one of us here, Ìmọ̀ wa kò. we are one Tí accord. ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ mú. The only person next to Jókòó you. kan náà wá sókè. Now, Nítorí tí ìmọ̀ wa kò. raise the hand of Nítorí everybody. tí ìmọ̀ wa kò. We are one Mo knowledge. bá aláṣẹ lórúkọ I Jésù. decree your life in Jesus' Gbogbo name. agbára àjèjì. Tó yọ ayé rẹ lẹ́nu. Every strange power, Iná kò sọ lára. let the fire consume them. Every strange power that is troubling your life, let the fire of God consume them. Jésù bá ẹ̀mí náà sọ̀rọ̀. Jesus spoke to that spirit. Bó bá ka ìwé yẹn lọ dé verse kan. If you read it to one verse, Bíbélì sọ iye àwọn tí alẹ́ jáde. Kàwé. ó sì gbé gidigidi pé kí má ṣe rán wọn jáde kúrò ní ilẹ̀ náà.
agbo ọ̀pọ̀ ẹlẹ́dẹ̀ kan sì wà níbẹ̀ tí ń jẹ́ lẹ́bàá òkè. Baskilowa. Gbogbo àwọn ènìyàn. Baskilowa. 12. Okay, 12, 13, yes. Gbogbo àwọn ẹ̀mí èṣù bẹ̀ wípé. Wọ́n bẹ̀ pé. Rán wọn lọ sínú àwọn ẹlẹ́dẹ̀. Jẹ́ káwọn lọ sí agbo ẹlẹ́dẹ̀. Kí àwọn kí ó lè wọ inú wọn lọ. Lọ́gán Jésù sì jọ̀wọ́ wọn. Ó fi wọ́n lẹ̀ lọ. Àwọn ẹ̀mí àìmọ́ sì jáde. Wọ́n sì wọ inú àwọn ẹlẹ́dẹ̀ lọ. Agbo ẹlẹ́dẹ̀ sì tún kú. Wọ́n tún kú. Wọ́n sì súré ní gẹ̀rẹ́gẹ̀rẹ́ lọ sínú òkun. Gẹ̀rẹ́gẹ̀rẹ́ ìlàjẹ náà sọ pé. Wọ́n sì tọ ìwọ̀n ẹ̀gbà. Wọ́n tó ìwọ̀n ẹ̀gbà. Èló ni ẹ? 2,000. About 2,000 litres. Wọ́n sì kú sínú òkun. Ẹ jọ sà, wọ́n lé ẹ̀mí 2,000 jáde. Lára ẹnìkan. Nínú ènìyàn kan. Eo 2,000 ẹ̀mí. Evil spirit of 2,000 in the body of one Nínú person. ènìyàn kan. In one person, 2,000 spirit. Oh. Gbogbo ẹ̀mí tó ń jẹ ayé rẹ lógun. Every spirit that is troubling your life. Gbogbo ẹ̀mí tó fìyà ń jẹ ọ́ pẹ̀lú àyànmọ́ ògo tó gbé wáyé. That is tormenting your glory. Bí a ṣe lé ẹ̀mí yẹn jáde sí As the agbẹ́lẹ́dẹ̀. religious spirit was Tí driven to the agbẹ́lẹ́dẹ̀ cross, ṣègbè sínú ògo. and they were perishing in the sea. Gbogbo ẹ̀mí náà ó yẹ ìgbà náà lójújú. In Jesus' name. Mo fẹ́ lo ọ̀rọ̀ díẹ̀ kí n tó lọ sínú ìsọjí. I want to use a little word before I go into the Bible. Ẹnìkan ṣoṣo ni mo fẹ́ kó ní àjọṣepọ̀ pẹ̀lú. I want you to have a union with just one person. Job 22:21 sọ̀rọ̀ kan. Job 22:21 spoke a word. Ó ní fi ara rẹ súnmọ́ Ọlọ́run. He said, put your flesh to the Lord. Job 21:22. Job 21:22. Ṣé Bible wọ̀ ní Job ni? Àjọṣepọ̀ tí mo fẹ́ kó ní nìyẹn. That is the union I want you to have with Fi God. ara rẹ súnmọ́ Ọlọ́run. Ẹnikẹ́ni lè. Job Job 22:21. 22:21. I think it should be 22:21 or 22:21. Fi ara rẹ súnmọ́ Ọlọ́run. Fi ara rẹ súnmọ́. Wọ́n sì rí àlàáfíà. Ibo lẹ ti kà yẹn? 22:21. Mo dẹ̀ fẹ́ correct. Fi ara rẹ súnmọ́ Ọlọ́run. èyí ni pé àjọṣepọ̀ tó nílò kó o balẹ̀ ní àlàáfíà ni pé kó súnmọ́. Ọlọ́run. Àwọn bàbá wa For you to have súnmọ́ peace, Ọlọ́run ọ̀rẹ́, kó lè súnmọ́. draw to God and God will Ó draw to fẹ́ràn you. ẹ. He loved you, but it's the sin. Tó bá dẹ̀ ti yapa. Once you depart yourself, 15:4b ó sọ ní John tó bá ti yapa Once you ó lè ní depart, àlàáfíà. you can Fi have ara rẹ peace. súnmọ́ Ọlọ́run. Mo Fi ti ara pè rẹ é súnmọ́ òwú. Ọlọ́run. Ìwọ ó sì rí àlàáfíà. 15:4b. Fi ara rẹ súnmọ́ Ọlọ́run. Ìwọ yóò sì ní Àlàáfíà. Nípa èyí. Nígbà yìí ni rere yóò bá ọ. Ó bó o ṣe sàmì mẹ́ta rere bá ayé rẹ bá. Àmín, àmín, May blessing be upon your life. Jésù. John 15:4. Gẹ́gẹ́ bí ẹ̀ka kò ti lè ṣe. Ẹ̀ka ò lè ṣèso fún ara Bí ẹ̀. kò ṣe pé ó bá ń gbé Àfi tó bá ń gbénú àjàrà. Bẹ́ẹ̀ ni bí kò ṣe pé ẹ bá ń gbé inú mi. Àfi bó bá gbénú Jésù. Àjọṣepọ̀ tó nílò nìyẹn. Àfi bó bá gbénú Jésù. except you live in Christ. Èmi ni àjàrà. Èmi ni àjàrà. Ẹ̀yin ilé ẹ̀ka. Ẹ̀yin ilé ẹ̀ka. Ẹ̀yin tí ó ń gbé inú mi. You are the branches. Àti èémí nínú rẹ̀. Èmi ni ẹlẹ́dàá yín. 1 Samuel. Mo dá yín fún ẹlòmíì. Òun èlò alágbára. Mo ní ìlò. N kò pè yín jáde lásán kúrò láàrin ẹbí àti ìbátan. Ó jáde lásán. Kúrò láàrin ẹbí àti ìbátan. Gbọ́ ohùn ẹni tí wí pé mo ní yín lóòyà. Gbọ́ ẹni tí wí pé mo ní yín lóòyà. Èmi ni ẹlẹ́dàá yín, mo dá yín fóun èlò mi.
tẹ̀lé mi. Ìwọ bí ìwọ bá tẹ̀lé mi, adé ògo yóò jẹ́ tìrẹ. Ìwọ bá tẹ̀lé mi o. Ìwọ bá tẹ̀lé mi. First Samuel gbọ́ ohun tí ìwé sọ. Gbọ́. ọkùnrin kan ará Benjamin sì wà. Mo fẹ́ sọ ọ̀rọ̀ yìí lórí àsopọ̀. I want to talk about this word concerning connection. You need somebody tí package ọwọ́ ẹ wà lọ́wọ́ ẹ. O nílò ẹnìkan tí package of your life is in their hand. Package yẹn ó wà lọ́wọ́ ẹnìkan. Ó dẹ̀ dìgbà tó bá deliver ẹ̀ fún ẹ. Until the person deliver it to you. Kọ́kọ́ ẹ tó balẹ̀. Mo dẹ̀ mọ̀ pé lónìí package yẹn wà á gbà á. Àmín Jésù. Wọ́n gẹ̀ẹ́tẹ̀. Mo ní wà á gbà á. I receive your package today in Jesus' name. Lórúkọ Jésù. Follow me. Hey, yàrá ọmọ sáà. Follow. Ìránṣẹ́ tí a ń pè ní Saul. I'm talking about a servant called Saul. Ìdílé tí Saul ti jáde lè fẹ́ ní ìdílé Benjamin. That Saul came from is called the family of Benjamin. Benjamin ní ìdílé tó kéré jù nínú àwọn méjìlá tí Jacob bí was tí a the ń pè ní Israel. littlest of all the. Wọ́n wo tí ọ̀run fẹ́ ṣe. Look at what heaven wants to do. Package kan wà tí ọ̀run ti package. There was a package that the heavens has packaged. Àti Ọlọ́run package ẹ̀ tán. God package it. Wọ́n wọ pé ìdílé wo ló lọ. They said which house is it Ó going? ní ìdílé Benjamin. The house of Ṣùgbọ́n Benjamin. kí lè ṣàṣepé iṣẹ́ So that I can perfect the work. ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀. Something will happen Ní ìdílé in Benjamin. the household of Benjamin. Nílé ayé ọkùnrin kan. In the life of one Èyí man. tí a ń porúkọ rẹ̀ ní Kishi. That his name is called Ohun Kish. tó ṣẹlẹ̀ ni pé What happened is this. Kishi ní ọ kátákátá. Kish has a. Kátákátá Kishi sọnù. He lost his Wọ́n wá house. pe Saul And he called Saul. àti àwọn ìránṣẹ́ And rẹ̀. his servant. Kátákátá tó sọnù yìí. The house that Ẹ called lọ bá ń Go wà. and find it for me. Saul jáde ní ilé. Saul went out of the house. Àti ìránṣẹ́. And his Wọ́n servant wá kátákátá. looking for the coat For complete 3 days. for 3 days. Wọ́n ò rí. They couldn't find it. Wọ́n wá pera wọn. They call each other. Ó yẹ kó o máa bá mi rìn o. Just Wọ́n bí lẹ́yìn. Verse 3, 4, 5, 6, 7 mo ti rìn kọjá bí tó wà yẹn. Now wọ́n wá pera wọn. They call each other. Ẹ já padà sílé. Let us go back home. Torí ohun tá à ń wá lọ. Because what we are looking for, A ò rí. we didn't see it. Kó má wá di pé bàbá wa tó wà lé. So that our father at home A tún máa banújẹ́. will be now sorrowful. Kátákátá ni wọ́n wá That they lọ. went for Ọmọ tún sọnù. and children Àwa lost. sọ òkò sí ọ̀sán. They took a stone to the Àárí ọ̀sán. We don't see the orange Àtúrí and we òkò. don't see the Ẹ stone. jẹ́ padà lọ Let us sílẹ̀. go back home. Wọ́n ní ìpinnu They have a hope. pé káwọn padà sílẹ̀ lọ́wọ́ òfo. Ṣùgbọ́n mo pa á láṣẹ. But I decree today Ìlú Amẹ́ríkà tó wà in yìí. this America, Mi ò mọ ohun tó wá wá. I don't know what you come to Ohun look tó for. máa mú ẹ padà alẹ́ lọ́wọ́ If òfo. you come back home, Bó o ṣe sàmì mẹ́ta, ò ní fojú rí o. Àmín lórúkọ Jésù. Mo ti wà nínú òwe ẹ̀mí báyìí. I am in the parable of the Gbọ́ spirit. kẹ́tẹ́kẹ́tẹ́ ló sọnù. A coat was lost. Tí wọ́n ń wá lọ, They were looking for it. wọn ò dẹ̀ rí. They didn't find it. Fún kankan lọ́wọ́ wá sí Amẹ́ríkà. Something you come to America for. Ẹlòmí mo ti rí lady kan, ó ti gbé ilé mi rí, ó ní I'm tired. I saw a lady in my house that said, I'm tired. Ó Leave it dẹ̀ now. nìkan lọ airport. And he went to the airport Ó dẹ̀ sọ fún ọ pé and he told them, ó ti wà ń lu illegally, òun fẹ́ padà lé. I'm in your country illegally. I want to go back home. Wọ́n dẹ̀ ra tíkẹ́ẹ̀tì ọ̀fẹ́ fún. And they bought a free ticket for him. Ó dẹ̀ padà And he went back home. lọ́fẹ̀ẹ́. Free. Kò sanwó tíkẹ́ẹ̀tì. He didn't pay for the ticket. Àyè wà fún èèyàn bẹ́ẹ̀. There's a room for Mo such person. pàṣẹ. I decree Ohun tó wá wá lù yìí. what you come for to see in Tí this wọ́n fi ń country dùn ọ́. that they are denying Tí you. èsì wá pinnu pé. And the devil Ohun says, tó wá wá yóò ní ní sí ló máa padà lófo. you will go back home. Ìpinnu bẹ́ẹ̀ ọ̀run fagilẹ̀ nínú ayé rẹ̀. Erase it in your life. Àmín lórúkọ Jésù. Ẹnìkejì Sọ́ọ̀lù wá
wá sọ fún. The second person of Saul má told jà him, padà. don't let us go back. jẹ́ ká wá wòlíì kan. Let us find a prophet. àbí aríran kan. Or a seer. ó ti sùn. You are slept. Oh Ó God. sì dá Sọ́ọ̀lù lóhùn wípé. You see, when I say follow me, follow me, you follow me. Gbọ́n tí mo sọ, wọ́n sọ ẹ̀jẹ̀ ká wá aríran kan. Let us look for a seer. Wọ́n ní aríran kan dẹ̀ wà ní àdúgbò kan o. Ẹ wo bí tó bá kọ sí àsìkè. Wọ́n wá sọ fún pé tá a bá lọ ọ̀dọ̀ verse 9. Verse 9. Ní Ísírẹ́lì látijọ́, nígbà tí obìnrin kan bá lọ. Verse 7. Verse 7. Sọ́ọ̀lù sì wí fún ìránṣẹ́ rẹ̀ pé. Sọ́ọ̀lù wí fún ìránṣẹ́ rẹ̀ pé bí a bá lọ. Kí ni àwa ó mú lọ fún ọkùnrin náà? Nítorí pé àkàrà tó ní àpò wa. Ṣé o ti rí pé o follow báyìí? Ibi tó yẹ kó ti máa follow nìyẹn. Now, ní ìgbà yẹn tó ń bá lọ rí wòlíì, à ń lọ ọ̀dọ̀ wòlíì lọ́wọ́ òfo. They don't go to prophet empty-handed. Wọ́n gbọ́ kan l'Amẹ́ríkà yìí. Wọ́n ní wá gbàdúrà lọ́dọ̀ ẹ̀ wá pẹ̀ lórí fóònù. They are smart in this country. They will not come to you to pray. They will call you on the phone. Alàgbà. Prophet. Ẹ jọ̀ọ́ pray fún. Just pray for. Ohun gbogbo wà wá sọ lórí fóònù. You tell them all the vision on the phone. Wọ́n lè ṣe God bless you. More anointing. Ọlọ́dẹ ń lo wọlé lágbájá gan-an. Wọ́n ti mọ̀ pé bọ́ńbà wá bá ẹ wọ́n ṣètọrẹ àánú. You know when they come to you, they give you a gift. Ẹ̀yin náà máa ń dá wọn lóhùn lórí fóònù. Don't answer them on the phone anymore. Hello. Hello. Ẹ pàdé mi ní church. Yo. Hello. Hello. Anyway, I'm gonna need kárìíra. We need to see each other. Ẹ pàdé mi ní Meet church. me in church. Bọ́lá mọ̀ pé bọ́n bá dé church. They know when they come to church. Nǹkan sá bó tẹ̀ jẹ́ $20 wá sàlẹ̀ fi Even if it's an offering, they will give it. Àwọn ní gbogbo yín. Everybody is Ṣùgbọ́n churchy. ẹ lè pé wòlíì pa. But you can call a prophet to Obìnrin kan death. fẹ́ pè mí pa láti There was a woman Philadelphia. born to call me to death from Wọ́n Philadelphia. fẹ́ dájà lẹ̀ lára mi. Almost start a problem with me and my wife. Wọ́n lè pè mí ní to 11. You can call me to 11 at Lálẹ́. midnight. At night. Fóònù yà kàn ring. And my phone will ring. Hello daddy. Hello, daddy. Ẹjọ́ mo láàlá kan. The dream. Ní after 11 ló láàlá yìí. You had that dream after 11 at night? Màá dẹ̀ túmọ̀ aládé to 12. And I will give the vision till 12. Bóyá ó ní tẹ́mi àti àwọn mi jọ sọ tẹ́lẹ̀. Maybe me and my wife we are talking Ibi tí mo for. ti ń túmọ̀ àlá, And ìní mi ò fẹ́ kó gbọ́, màá tún rìn lọ dáínì ní pálọ̀. Sometimes some of the dream I don't want her to hear. I Kí will n go tó to them. padà dé ẹni ẹlẹ́ni ti sùn. Before I come back, she slept. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní repeat ara ẹ̀. When she begin to repeat herself, Ojoojúmọ́ ni dáàdi wa lọ ń gbé fóònù ní dáínì. every day now daddy go to the Suspicion tí wá máa wáyé Is there suspicion coming in? Tálẹ̀ ìwọ ń bá sọ̀rọ̀ tó jẹ́ pé ṣẹlẹ̀ máa tún. Who are you talking to that you always go to the dining room? Alábòbalẹ̀ lòmí. Some people are troublemaker. Ẹ lọ dáàdi. Daddy, Ẹ jọ bí mo ṣe fẹ́ wọnú mọ́tò mi sí. as I was about to enter my car Mo now, rí ológbò kan. I saw a cat. Ó kọjá. It passed. Ṣé kí n jáde àbí kí n padà sínú ilé?